wa lafia ke o wa pelu gbogbo eniyan to ngbo mi igbo lo wa to tin gbo ase jade lati ara mi mo ra oro olorun jade o jade pelu agbara ki wo gbagbo ni ni oruko Jesu ose ma dun fun o amen mantu ati ororo re ko wa lowo re ase ma jade robina galafaru bi inna zauta egbo ikede lati enu mi eni to ma bayire ajo ti ogbo ra jade ose lo ma pade e amen orun ayo ma si fun o amen ero ogo asemo lara amen ori anuba amen olorun ade olorun amen o ma pa lerin ayo amen ogbo ra ma jade amen rawo re ma to jade amen o korin ayo amen wa de lere amen yesu oluwa wa amen oruko mi oyi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Cedar Kagodin Church land of reality ti oluyo a wa ni gbaremu idiobi airport area ni ilu ibadan ti yo ipinle to sale jo oluwa baba sebi oba ke si so de olojo marun to ma gona ti ligiri leki aja fire for fire ku se to ba le wa ogun to ale mo e ase wole ni lorun fa Jesu Kuma mi jigi jigi irojola ru alaye baju gbaja oni soji agbaye ni apostle doctor SM Mustafa JP baba se bi o ba ma gbe na olorun sokale o ma ju awon tararun ko ba le wa sibi agbara gba soji olojo marun yi laki aja fire for fire crusade oro ta goju boro ati rogolo laye fire for fire ni isoji ma waye lori papa isere alasia football field so wa ni ibrahim adesan yadunsi along lagos expressway etio saja le Serena Tojo Monday, August 23, it was Friday, August 27, on we go marry Rolando Jojuma, Oguma, in a mass of Calade Maja Parara. That's who let it out to the Waga Gallery. Yes, Ama Maria, Mabba Dua, New Core, Bob Wenton, Bam de Kumaria, Nuba. Amen. Oh, Bondua. Ogun oju orun ogun yen sero ni amen wa ku fa lafia amen yesu oluwa wa amen aku idaji asiku ose tuntun loruko jesu ose ma do fun wa amen ati wa ni abala ala eja wo odo bro jide ta lo ko fi ala ranse loni apostle eni akoko be mi se darire o ele ni ohun lala ni oju orun po ohun lo si ilu awon ohun sun si be moju ni iya ohun a ba ohun pe omo mi so ti jeun olohun wa ni rara oni iya ohun si fo ni ogede eyo meji ṣugbọn ogede eyo meji yen abalowo oko emi geji ti baje o si gbawo sale mejeji oni ohun ra aye denje ton si fitaji oje be ni sir to ala e so fun ohun pe ogede o pe oni ururu be si ni ituma re po ja ti re now sugbo ogede ti wori yi ti se ogede ti won fi nde dodo o dara loju ala sugbon ko dara ko baje iyen la npe ni ore abo ati ore ede so o si nilo adua tori pe ala re so pe olo si ilu abinibi re sora to de ma gbadua tori ogun abule loruko Jesu ogun na ni bori e amen wa leke ogun amen e ba n ye tele mi wo eleyi so pe ni oju ala ohun ni enikan fi owo le ohun ni ikun bejo se jade ohun na ni ala ngba jade pelu lati ikun re be ni sir to iyen je isegun ma sumo awon iranse olorun fun adua tori pe isegun la de eleyi je ejo ati alangba to jade kuro lara re alangba tumo si ikorira ejo tumo si emi arekereke isegun la ni eleyi je sugbon ma ko fa adua o so pa awon mi to jade won mo wo lati pada ni ma gba laye mo wonu adua to gbona loruko Jesu ogun to se ko ni gberi mo amen eja wo telomi oro de ni ori and oro de ni ori yo odile o tori pe iranse yi oni ton ba ti jade ku nle ohun bayi ko mo pada wole ko ni mona limo loju ala be ni sir be ni o mo biri lowo awon eyan ti o ba jade ni ejo ibo lo na le mi ibo lo na le mi ibere ni o bere ti o fi taji eleyi ni lo wa adua emi kan be ti a pe ni emi amomashina emi buruku ni iru emi be ki je ki eyan ko mo bi to nlo ninu rin ajo aye to ba focus ibi kankan ko sele a block ture mi be ba tin sele
o lo so da awon ranse olorun ti won ni ebo itusile won gbo wole olori won tu osile kuro ninu agbara na loruko Jesu wa di asegun amen ma wa ja bede kan si to ka to pa wi alade fun toni eleni o saba mo reja to po lori ile sugbon to mo yun lenu pe eja to wa laye nu omi o se le wa laye lori ile eleyi o yun alai da pupo be yan ba laru alabe yen ni pe awon kan wa te pe ibi gbogbo ni le wo won gbogbo to bi tan ba ti de ile ibukun lo je fun won sugbon loju ala e okan ri ni ko mu ka ni pe o mu ni ma ni ibukun re de tu to ba mu ba o iyan wa tumo ti wi pe olohun o lo tan ba gbe lo si desert o ma goke nbe so sugbon ko ti mu eja na so ko ti mura to o si to bo gbadura loruko Jesu o ne mi se amen mo wa gbadura gbogbo e ton gbagbo ton gbo ire ni eleyi gbogbo bi e to re ba wa o ya lo gba amen e ya pe o amen Jesu oluwa wa amen papo ile ni mo wa mo gokiki olorun se ti o Jesu oni se iyanu ninu oro re ni mo ti fere isure jade loni gbogbo eyin te gbagbo loruko Jesu wa ri anu gba amen je ki mantu ati ororo re ki o wa ni owo re oni yi ase o jade lopolopo itare de gbodo yi pada tori po se igbodo pe o ogbodo ni testimony loruko oluwa to da yi ati orun lo se yi o ri anu gba amen yi tan be ni Facebook e ba mi si a program yi e je ki awon eyan ko gbo ire ojo one one ojo aje e je ki won gbo e invite awon eyan yin e fi phone pe awon to sun e ji won ase fe jade kuri adamuri him loruko oluwa to daye ati orun aye ra fun amen aye ra fun amen iwe Isaiah chapter 65 ni verse 21 ogbon to wi ni oni wa ko ile wa de gbe inu e awon kan kole a ku die kan pari e abi kan ko wo be ti kan kan ka sele ni sugbon mo so fun oloruko Jesu wa ko ile igbalode wa de gbe inu e loruko Jesu amen yara mi na yakuri bi hide fauria ha loruko oluwa iwo iranse yi ni mo n ba soro o ko ile igbalode o de gbe inu e loruko Jesu amen oni wa gbe ogba ajara oni wa de je eso e eyin abiyamo o ti gbe ogba ajara omo re ni ogba ajara na eyin te de ise sile ise to de nle ogba ajara ni eyin te je agbe ogba ajara ni loruko Jesu o ma je eso e amen bibeli wi pe oni en to ba ti bomirin opoto o na ni yo Jesu e loruko oluwa mo ni wa je Jesu e loruko Jesu amen wa je ise wo loruko Jesu amen o wi pe oni won ki yo gbe fun won ni ko ile fun elomiran gbe be ni won o le gbe fun elomiran lati je garo ba na gaguta mo wi fun oba ipe ni oruko Jesu ori olori ko ni ko ire ise ra amen opolopo eniyan to ba ti se de biere won de gba ise yan lowo e amo lose yi o emi ti sure fun o loruko Jesu ori olori ko ni ko ire ise ra amen eyin odo esa mi dada o ai maye igba to se de biere ko ku die ko te o lowo ti kankan sele ko wa te o lowo mo e te wo yin Rodi na gabo ne je ni na faruki na nko abua. De ki da faura ba. Mo wi loruko Oluwa ni oruko Jesu te Nazareti. Mo ne gbogbo awon akolo re a o da pada fun o. Amen. Ni oruko Jesu a o da pada fun o. Amen. Wa jere se re. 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 Amen. Verse 23. Oni won ki yo si se lasan. Awon ka si se but ko ni siere won kan ma se lasan rakodi abafa mo pe de baru agbara be ni lo aye loruko Jesu o ni se lasan mo o amen o ni se lasan mo o amen o ni se lasan mo o amen 24 oni o si se oni ki won ki o to pe oni emi o dawo taru bi na kafa e tewo bayi loruko oluwa to da aye ati orun
lẹyin igba ti a ba gbadura yi ti won na ba bere mo wi pe gbogbo ibere temi ati eti wo bere fun o loruko Jesus o ma da lo amen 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 loruko oluwa ose ma pe o amen adawo le re yen o ma yori si re amen fori ose yi o ma rowo awon project e to ti party akoko to wa yi loruko Jesu oya lo pari e loruko Jesu amen tori pe ran lo wa dide ni o mo kan nigbati a wa ni program you fit ni that is a screening oni daddy oni olorun se bebe oni mo da majemu ni lufu ape pe tolorun ba da olorun owo to ba kokko ri ohun o kokko san wo jordan ni olorun de down o sanwo e leyin gba je orowo ile to ti to ra lara ti o sanwo e o to ko ile laarin 2 weeks o ti ba ile de limited leyin na won to fun ni visa london garu abanu se ile alafik na iru awon eri bayi mo fe ko tenu re jade yi Olorun ti man da wa dua lo se yi o o ma da Olorun amen loruko Jesu o ma da Olorun amen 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 o ko ni ayo amen be ni ori amen Jesu Oluwa wa amen sori mo fe fi eri re wasu Benny, to ba ri ti woli ba ti fi eri enikan waasu eri yen ni agbara niyan eri yen ni gbongbo mo fe fe eri e waasu mo fe ko leri so ori ororo re ati mantu ti nbe lowo re o fe se si agbara lo se so ori elisa nigba to fa agbada yeye ti igbagbo re ba to ba de 1% ibaduro pa si eti jordan ni subhan igbagbo re complete mo fe ko practicalize mantu e ni ose yi bene yen la npe ni action of faith action of faith o gbe igbese igbagbo ni ose yi bene mantu ye ti kuro ni akatifu ele ti kuro ni lasan aseti wonu e lo lo se yi ko de ri yanu so ri anu e ti owo e mo fe ko lo lo se yi ko ri yanu ko ndede da fun eniyan wa gbe igbese akin wa gbe igbese igbagbo e gbo eleyi mo duro bi woli mo so aso tele jade aye re ba fo amen eyin te wa facebook e share program yen eyin te gbo ni radio awon ti o ti gbo e fi phone pe won any candidate as enjani lawa lawa oromba kaya da bukifiura mo uwe loru konuwa iri oru iri anu oya kuma shaluri ebay amen oya mase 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 ekori pe ojo ibu koyose lo ilere falele Aone to la dito la tata olo bala Ojo ebo kon Ojo ebo kon la fa Ere ano sa ye wa ha Soba ojo la zara Emi beri Fu awara ojo ebo kon Awara ojo ebo kon Owara ojo ibukun oya ko ma ro le olodun ko Jesu amen o se igbodo pe o gbodo ri anu ti wo ba ti gbagbo pe looto olorun le gbo ti e to ba ti gbagbo dandan ni ko gbo ti e lo se yin pa ni mo fe fi eri re eri e mo fe fi waasu be ni ai mo ya wa da wo ri woli ri awon kan gbo ohun baba yen ni
ṣùgbọ́n kan báyìí sẹlẹ̀ nítorí pé wọ́n gbàgbọ́ ọ̀kẹ́ àìmọye àwọn bẹ́ẹ̀ mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ pàdé nígbà tá a lọ ṣe program yìí ní ọjọ́ Thursday ní You Fit Fly ọ̀pọ̀lọpọ̀ sọ pé mi ò dáhùn àwọn náà ò dá mi mọ̀ a sì ríra nígbà àkọ́kọ́ ẹlòmíràn orí Facebook ni èmi náà sọ pé ní tẹlifíṣàn ni èmi àná kan gbóhùn yín ni o tẹ rí fèsì yín rí bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ rí yanu kárí àdá amúnde fẹ́rùwà ní ọ̀sẹ̀ yẹ ìwọ lè rí kàn lórúkọ Jésù lórúkọ olúwa wà ní testimony wà ní testimony wà ní testimony mo fẹ́ kọ́ fi ìgbàgbọ́ rẹ sínú ìṣe lónìí ní ọjọ́ yẹn ọmọkùnrin yẹn ní kété tó fa gbádá yẹn ya bíbélì ò kọ́ wípé ń sunkún tẹ̀lé wọn pé apá bí ni kẹ̀kẹ́ yẹn gbé gbà o bàbá mo fi mi sílẹ̀ o fẹ́ ma padà wá ìlẹ́jà padà wá ó fi sílẹ̀ ó mọ̀ wọn ti gbà á lọ òun ló kù ní bàbá ẹlòmíràn bàbá ti rí pé ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ sí òun yóò ti máa má yẹn dúró ọ gbàgbọ́ wípé ní mántù ti bẹ lọ́wọ́ mi o jọ́dá nìkan ó gbà ní second king yẹn ní chapter 2 sọ́ọ́dí gbà tó dé verse 14 bẹ́ẹ̀ ni pé òun sì mú agbádá ìlẹ́jà tí ó bọ́ sí ọwọ́ rẹ̀ ó sì lu omi náà ó sì wípé níbo ni ọlọ́run ìlẹ́jà wà ní ojú ẹsẹ̀ wọ́n dẹ̀ mú wọ́n dẹ̀ lu odò náà bíbẹ́ ni wípé odò náà wọ́n dẹ̀ pín sí àti sọ́hun òun náà dẹ̀ kọjá ní ìyàngbẹ́ ilẹ̀ lójú ẹsẹ̀ ni àwọn ẹlẹgbẹ́ rẹ̀ wọ́n dẹ̀ tẹríba fún wòlíì dé ẹ̀mí ẹ̀lẹ́jà wọ́n ti balẹ̀ ẹ̀lẹ́sà wọ́n confirm ẹ̀ bẹ́ẹ̀ ni action of faith tí yóò bá dán wò ń jọ náà tó bá gbé kó wo ibẹ̀ ni ìbá gbé sí kò sí ọ̀nà àbáyọ kọ́ lè kọjá mo wá sọ fún ọ bí jọ́dánì bó ṣe fi àyè lẹ̀ kí ẹ̀láìsà kó kọjá mo wí fún ọ pé gbogbo alágbára tí ń dínà mọ lórúkọ yìí wọn máa fi àyè sílẹ amen wọn á fi ọ̀nà sílẹ̀ fún ọ amen wọn á gbà ọ láàyè amen wọn á gbà ọ láàyè amen ẹ pariwo ẹ gbà mí láàyè ẹ gbà mí láàyè ẹ gbà mí wà á fọwọ́ púṣẹ̀ tó wà lẹ́gbẹ́ ẹ fà yé gbà mí ẹ gbà mí lẹ́bí ẹnẹ́jà ló kẹ́ bí ọlọ́pàá ló kiri ẹ̀fà rọ̀bẹ́ ní agalafa ló kẹ́ ní ẹ̀là mo wí lórúkọ olúwa àyè máa gbà ọ amen àyè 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 máa gbà ọ amen àyè máa gbà ọ amen àyè máa gbà ọ amen ó gbé ìgbésẹ̀ tó bá dé ibi tó ti ń ṣiṣẹ́ mo máa ń tú ẹ kó lò ó fi gbọ́n tẹ́bù ẹ kúrò àwọn gátàs wọn yẹn ọjà tí ó ta ọkọ̀ tó fẹ́ ta tó rí ta àwọn tó lọ lò ó bẹ́ẹ̀ iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn bẹ́ẹ̀ ni ó ti wọn náà ti ní ọ̀pá tirẹ̀ ọ̀pá ti mose wọn ni kò nà sójú òkun ó dẹ̀ nà sójú òkun lójú ẹsẹ̀ òkú péyà máa ń tù tí ẹ nìyẹn ìgbà tó débi àpáta wọn náà gbẹ ń gbẹ wọn kò sómi ó dẹ̀ fi ọ̀pá ọwọ́ rẹ̀ ó fi gbé àpáta náà omi dẹ̀ tú jáde láti inú àpáta so tó a bá ní àpẹẹrẹ ìgbàgbọ́ tiẹ̀ lọ́wọ́ ọ̀nà kan ò ní dí mọ́ ìwọ náà lò ń bẹ nígbà pípé ọ da òróró yẹn sí orí ṣùgbọ́n láàárọ̀ yìí ọ ka sam sí òróró yẹn ọ dẹ̀ ka sam sí mantri láàárọ̀ yìí kó o tó àná ẹ̀ ti ara ẹ bẹ́ẹ̀ ni kai ọ gbọ́dọ̀ jáde láìrógolo gẹ́rí ọ náà mo ní fi hùdà mo wí lórúkọ olúwa tó dá yé àti ọ̀run ìrànlọ́wọ́ òjijì ó máa dìde sáyé ẹ amen nígbà pípé lánàá mo ní kọ́ ka sam 70 kọ́ fi gbàdúrà fún ìrànlọ́wọ́ àmọ́ tó ní ọtú yàtọ̀ torí pé o gbọdọ ló máa ń tù yẹn lọsẹ yìí ó dẹ gbọdọ pé ọ ó àná ẹtì ara rẹ ó dẹ rí ọwọ ọlọrun ṣùgbọn mo fẹ ràn àwọn àṣẹjáde sí máa tù àti òróró yẹn mo dẹ mọ wípé o gbọdọ rí ọwọ agbára tá a bá ti dẹnu àdúrà fìtara gbàdúrà àdúrà ló ń gbà agbára ò kì í gbà rúbì náà gàfà àṣà àti kọ́ pé ẹ mọ fọwọ́ kan ní òróró mi ẹ mọ ṣe wòlíì mi níbi kai ìyẹn ní psalm 105 ní verse 15 wo ní psalm 23 yẹn ọgbọ́n ni wọn ni ó da òró sí mi ní orí aago mi kú àkúnwọ́ sílẹ̀ tó o bá da òró sórí ní ọ̀sẹ̀ yìí báńkì yẹn tó wà empty yẹn ó máa increase torí pé ó máa gbọ́ alert iṣẹ́ rẹ̀ máa dìde ó pàdé aláàánú ó pàdé olóore but
je ki gbagbo e ko kun mo duro bi woli mo so ni oruko Jesus o pade anu amen o se ya pe o amen o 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 ya anu ba amen Jesus oluwa wa amen ilo jasi ewi ewi full community Mrs. Bose ti amiu lati akute side mo ti wa mo dupe lowo Olorun fo re ti baba se bi o ba se fun mi nitori pe mi o mo won tele o ki nde to mo won nkan ti se mi amo leyin igba ti mo mo baba yin ni February ni omo mi okunrin o ni o sise ta lo so hospital to je pe won update ohun ati girlfriend e ni won jo nja o lo ba ge lo sase lese ni owo girlfriend e se lese ni owo sugbon igba to di February yen asa to sa di pe ati e mo pe nkan to ma le to yen ni asa lo so hospital to sa fi di pe gbogbo e sa japo mo ra won de bi pe owo yen o sa ni control mo tori ko to di pe mi gbo gbogbo e ti di ki pe iso ti ge nkan to fi ge lowo a rojutu e iso ti ge owo yen ki sa ma foro ogun asa lo so hospital asa lo bi osu kan de bi pe bo ba se hospital yen bayi awon doctor ni o ma update apa yen ni de bi pe won sa update apa yen mo so pe nkan ti se mi kin to mo Olorun baba se bi oba amon gba ti mo de ti awon eyan mi sa introduce baba yen si mi pe ah e ma gbo program bayi ni mo kuku ma gbo radio but emi ti e wa gbo eleyi ri o mo sa try mo gbo radio yen gbagba to wa no fe se program ni bi bayi mo ni mo de ma wa mo sa try ni march yen mo sa wa si ibi bayi so program ti won ko se nigba yen won ni en to fe ta nkan to ni kini kan pe ko mu wa mo de lore mi kan to ni nkan to ni le to fe ta mo sa so fun yen asa wa si program yen ni ijo yen God be glory ijo yen gogan to sa sise yepo yen ti asa pada lo si meta lo da iyepo yen sibe ijo yen na la won to ba ara ibe yen ti won wa gẹ́gẹ́ bí erimia iwo le ri ko mami sare wa gba igbala re o to pe mo gbadura fun gbogbo oju to nwo mi ateti to ngbo mi inu le to wa yi o ya pariwo oluwa gbe agbara wo mi oluwa gbe agbara wo mi aso agbara oluwa gbe wo mi aso agbara oluwa gbe wo mi atemi atoko gbe wo mi atemi atoko gbe wo mi loruko jesu gẹgẹ bi jewo onu re orun gbe agbara wo amen loruko jesu orun da so agbara wo amen bi oruko jesu ki sa agbara wa amen sare pariwo oluwa o fi aye gba mi bi inu se kere to fi aye gba omo oluwa fi aye gba mi ni bi kibi tin ba ri sodo fa aye gba mi so da do oluwa jesu oluwa jesu oluwa jesu eh mi mo aye na yo faye gba mi alarun mi faye gba mi binu ti kere to faye gba mo nigba to su mesa pe ofona hama faye gba mi jesu ninu ile re o pariwo oluwa fi aye gba mi oluwa meje ka yo da mi du esa da do oluwa jesu oluwa jesu oluwa jesu loruko jesu orun ma faye gba amen loruko jesu ona ma la fo amen ona ma la fo ma re amen ona ma la fo ko re amen ona ma la faya re amen loruko jesu ayo ne da du amen to ba le sa mi meje pelu ifosoke mama baba ku
sister to gbo mi ladugo ye ninu ile ye loruko Jesu ona ire ma la fun o amen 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 loruko Jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boji ota mi je ye daju daju won se rere daju daju won se rere Dajo dajo adara fome adara o dajo dajo o serere o serere dajo dajo o serere mo ti ni Jesu ni teme eru ko si ma dajo dajo adara fome ni oruko Oluwa o ma dara fun o amen adara fun mo re amen adara fun ko re amen adara fun mo re amen adara fun aya re amen adara fun ile re amen adara fun se re amen o se ma pe o wa re rin ayo amen be ni yo ri amen Jesu Oluwa wa amen mo ti lu anu ti ye o kasabu si laaro yi ko to di pe wa lo anu ti ye ati matu yen loruko Jesu ose ma pe o amen ni o ma pe o amen seri iwo to ba wa leko mantu e to ba lo bi se mu dani be ni mu dani to ba ti setan to ba ti di awo agbo meji kuo ko tete ma bo wa si papa isoji ti one o ma lagbara leki aja for Christ card your body mo pada se gbogbo agbara ti nda oduro loruko Jesu agbara yen ma do loruko Jesu amen sori oni ma ni agbara ago merin lo ma bere ni leki aja egbo ibo ni papa isoji yen gangan Abraham Adesanya ni opposite Bowe International School ibe gangan lauti pade ni aja o ma legan oruko field yen na npe ni ajiwe football feed ibe lao ti pade tori feed yen o ni agbara mo fe ko tete de ki wo na ko tete ri bi duro tori pe feed yen mi mo boya yo le gba wa iwo ni ko tete de ka le jo gba du apapa yen ma le wa wo isi awo apostoli bo ba ti lo bi se mo ma tu e dani ma mo bo ka jo pade o ma ni agbara e tewo bayi robia rakaha mo pani ase gbogbo ogun idiwo ninu aye re loruko Jesu o ma gbina amen ori eyin odo te logo ati eyin te lojo ola o mo nti aye fi moyanju disappointment ni idiwo na mo moyanju won le fi dile igbeyawo e won le fi dile owo to fe gba won le fi dile ise won le fi dile education won le fi dile visa aye le gan ibi kekere yen ba duo aba ko fe bosi o fe bosi o fe bosi o fe ojo nlo nu iwo lo ni gba mo ma tu e ma bo iwo ti won fun visa mo passport e dani emi ko ni fun o sugbon to le se o na ni olorun ja jo ba soro o gbo ni o ni ko to bere olowo down to na mo gba duo bi oluwa ti be ti emi re wa ne wa ju oluwa eni ti emi duo wa ri owo iyanu amen wa ri owo iyanu amen gbogbo e te wa ni agbegbe yen patapata e mura ka jo pade loruko Jesu wa ri anugba amen o le ma dara fun o amen o le ba sile fun ebe duo ati ibere 070 4178 0219 send the message to the lady 080 820 8888 loruko Jesu wa ri anugba amen olorun ba fi si olokan lati se onkon fun ise iranse yi o fe send amewa tabi ore abi o fe support the program we kon number sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu wa ri anugba amen orun yo buku fun o amen orun yo buku fun o amen orun abuku fun o amen eyin olojo ibi oni ati eyin te se wedding anniversary mo gbadura loruko Jesu aye ira dide amen aye ira fo amen wa ni ojo ayeye amen wa ni ojo ayeye amen wa lojo ayeye amen happy birthday and happy wedding anniversary loruko Jesu wa se bi oba amen eja kori fun won happy birthday to you Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Loruko Jesu
ọkọ̀ àrí ànúgbà amen ó máa dára fún ọ amen ó kòrá jáde amen ìràwọ̀rá tù amen wàá dẹ̀ ṣe bí ọba amen now mo máa tù yẹn dání àti òróró yẹn lónìí psalm 121 ló máa kà sí ní sáà tó máa kà sí mátù yẹn wàá dẹ̀ kà sí òróró yẹn wàá wá àná ẹ̀tì ara ẹ wàá dẹ̀ mú mátù yẹn náà wàá sì kíni o wàá mú dání lọ síbi tí o bá ń lọ àwọn wàá pàdé ní ìrọ̀lẹ́ mo gbàdúrà bí olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú olúwa tí ẹ̀mí dún ayé rẹ̀ á dìde amen ayé rẹ̀ máa dìde amen ayé rẹ̀ máa dìde amen mo dì lámùrè pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù àpẹẹrẹ ìgbàgbọ́ yìí àti òróró àti mantu àti àti agbára tí ń bẹ náà ẹ̀jẹ̀ Jésù tó ń ṣiṣẹ́ agbára tó ń ṣiṣẹ́ àánú tí ń ṣe ojú rere àti àṣeyọrí àti ẹ̀kọ́ wọnú ẹ̀ tá a bá rí ẹnìkan tó wà ní ipò àìsàn tó bá ń gbọ́ mi báyìí ló nẹ́ Jésù wọ ọsọ gbígbẹ́ oyè máa rìn oyè máa rìn gbígbẹ́ máa rìn gbogbo ọfà kọfà tó bá ń gbọ́ ohun báyìí oyè jáde láì ìwọ tí ọwọ́ àwọn àgbà wà lára ẹ̀ tí wọ́n kọ tí wọ́n jẹ́ orí ẹ̀tọ́ rẹ̀ ibo náà wà tó ti ń gbọ́ mi àtú ọ sílẹ̀ kú ọ̀nú ìgbèkùn àwọn àgbà a mọ owó àwọn àgbà kúrò lára rẹ lórúkọ náà yóò gbà ètò sílẹ̀ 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 ó yẹ gbà ètò sílẹ̀ gbà ètò tó sílẹ̀ ó dominera gbogbo ìrìn àjò tí ó rìn lọ́sẹ̀ pátápátá agbára ó yẹ kó pa á mọ́ èyí àti kọ́ pé èmi ó pa àlọ́ àti àbọ̀ rẹ mọ́ gbogbo ìrìn àjò rẹ ó pa á mọ́ bẹ́ẹ̀ ni yóò rí ọtí a pé ọ wàá dẹ̀ ṣe bí ọba ó ti rí bẹ́ẹ̀ ó lè yí padà jésù olúwa wa mọ́ gbàgbé o psalm 121 ló máa kà sí mátù àti òróró yẹn kó o tó lò ó wá kọjú sẹ́nìkan fi dá lójú pé èmi gangan lẹ́ẹ̀mí kan. Ó ti yá o, ìpínlẹ̀ Èkó ṣàlejò Olúwa. Bàbá ṣe bí ọba dé ti sọ dé ọlọ́jọ́ márùn-ún tó máa gbóná kirikiri. Jẹ́ kí àjọ fáyà kó fáyà kù ṣe tó bá lè wá. Ogun tó wà lẹ́mọ́ ẹ aṣẹ́wọlẹ̀ ni lórúkọ Jésù iná máa dúpa. Ìlú Èkó máa mi jigijigi. Ìránṣẹ́ Ọlọ́run aláyẹ̀. Gbajúgbajà òní sọ́jí àgbáyé ni. Apọ́sù Dr. SM Mustapha JP. Bàbá ṣe bí ọba máa gbé iná Ọlọ́run sọ̀kalẹ̀. Ó máa ju àwọn ọ̀tá ara run. Kó o bá lè wá síbi agbára gba ìsọjí ọlọ́jọ́ márùn-ún yìí. Láti ajá fire for fire crusade. Ọ̀rọ̀ ta gbójúbọ̀rọ̀. Àti rògbòdo láyé fire for fire ni. Ìsọjí máa wáyé lórí pápá ìṣeré Alásìá football field. Tó wà ní Abraham Adesan Yadunsi. Along Lagos Epe Expressway. Etí ọ̀sán ajá Lagos. Sẹ̀rẹ̀ látọjọ́ Monday August 23. Títí wọ Friday August 27 ọdún yìí. Láago mẹ́rin ìrọ̀lẹ́ lójoojúmọ́. Ogun máa ṣẹ́. Iná máa sọ kálẹ̀ ìdè máa já parara. Ètùnú ti rà ọ̀ torí pé ìwà gángan lẹ́rìí kan.